ọ̀gá ìbúlẹ̀ iná lọ fìnà ewu bá ń ṣe fìnà gbà gbogbo nǹkan mo ti lọ tún náà lẹ́yìn. iná ẹ̀yìn yìí wọ́n máa dọ̀la kẹ́ tó torí ilẹ̀ ti ṣú àlébà kí n máa yín adjust àbí. mọ̀ bọ̀ ọ̀gá alẹ́ ọlọ́run lọ yọ yín o ọlọ́run lọ yọ yín lónìí o bíréèkì yìí mọ̀ bọ̀ mo ṣe bá yín kí n gbá eléyìí wọlé ni kí Selimo ó tún kà mí lọ Selimo lò sí ọmọ ó ti lò bí 7 years jíjí mẹkáníkì ọmọ ẹ̀kẹ́kẹ́ kò lè tú nọ́ọ̀tì ó ṣe wú mi bẹ́ẹ̀ tó bónú omi gbégilé kan gbá kiri jà àwọn rajà ọmọ tó ń lò lẹ̀kẹ́ láti wèrè joyè gbá kínní gbá kí sáré bá àwọn àjọ sí kínní nìsín gbá kínní gidi. ìwọ mọ̀ pé àǹfààní ní láti yọ gbogbo yàtí fún máa jẹ́ láti jọ ẹ̀. kọ́lọ́ tẹ̀lé ọwọ́ mi ló mú kiri wọn. ẹ pẹ̀lẹ́ ọ̀gá Gedu ẹ pẹ̀lẹ́. ọ̀gá ẹ bẹ kì mí láyé láyé yìí. ẹ pẹ̀lẹ́ ẹ bá mi yẹ̀wò ẹjọ́ mu jáde ẹ bá mi yẹ̀wò ẹ bá mi yẹ̀wò. ọgbẹ́ yìí ṣe kiri. ó lára sí a. ọ̀gá ẹ̀jẹ̀ á gbà sí i. ọ̀rẹ́ lára ṣe ni alágbàákẹ́ wọlé. jábọ̀ tó o ti wá tọ́jọ́ pé jọ́tà mo wá rẹ̀ òjò rẹ̀ mo ti hàn fẹ́ lọ́rọ̀ fọ ọmọ yẹn. ọ̀dà àbáwọn ó ti yọ lára àti máa jẹ ọ́ ó kọ́ òkú wà rẹ báyìí èmi ti lọ o. kí tó ka 1 to 3 tí n ta jọ ń tẹ̀ Selimo n ti pa wọ̀lẹ́. ọ̀gá kẹ́ tó gbé mọ́tò yìí yóò tó ọ̀sẹ̀ kan.